Mo kẹ́yìn olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Mo kí yín o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì tún kú àjálẹ́ ní gbogbo ibi tí kíkè mi bá ti bá yín àtàsìkò tó bá bá yín níbi tẹ́ wà lápá ibi tẹ́ wà níbẹ̀ hùn. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni olólùfẹ́ yín, ọmọ yín ni, àyànfẹ́ yín ni. Mo dé, mo tún ti dé, mo dé ká, mo dé bèbó fẹ́nu ọkọ̀ sọ́lẹ̀, mo dé kólókó ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Ọ̀rọ̀ tó jáde lónìí, ọjọ́ abágùn káàkọ́run, ọjọ́ abágùn káàkọ́run, ọjọ́ abágùn káàkọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun ẹ wá nǹkan fìdílé, ẹ wádìí fìlé nǹkan kẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi àdìtú Olódùmarè lónìí. Bóyún ṣe ń dénú aláboyún kò sẹ́ni tó yé o. Ọjọ́ ọmọ gan bá fẹ́ dèrò lé ayé kò sẹ́dá kankan tó lè mọ̀. Ìrìn àjò lé ayé tá a ṣe wà yìí ìṣiṣẹ́ ń tẹ̀lé ni o. O wá lè tajà ìròpẹ̀ nílé ayé kò gba owó òkúta, kò ṣeé ṣe láyéláyé fábàdà. Ṣé ẹ mọ̀ pé àtinú oyún ńlá wa ẹ̀dá ádámọ̀ ti ń lọ́ta? Níwọ̀n ìgbà tó o bá ti di àwòrán, o ti dẹni tó ń lọ́ta nílé ayé. Ọba sì mọ̀ dá pé bọ́ọ̀ bá dá pé gan, má jẹ́ ń tàn ọ́, wọ́n gbìyànjú láti pa ọ́. Bọ́ ọ bá sì dá pé nílé ayé, kódà gbogbo ìgbìyànjú wọn ni láti rí i pé ọ̀ọ́ni dá pé kó má bàa jẹ́yàn, kó má bàa débi tógo rẹ wà, kó má bàa rógo rẹ lò. Láṣẹ Èdùmàrè, ẹ rógo yín lò nílé ayé o. Tó jẹ́ pé bọ́ ọ bá dá pé gan, wọ́n gbìyànjú láti mú ọ kúrò lókè èèpẹ̀. Ìwọ ni kó múra sọ̀rọ̀ ara ẹ o. Ìyá mi, ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ẹ̀yin akẹgbẹ́ mi, alábàáṣiṣẹ́pọ̀ mi, ohun pàtàkì tí mo ní sọ fún yín rèé o. Ẹ má dúró, ẹ má dúró, ẹ dákun ẹ má dúró. Ẹni egun lé, ẹ bá ń sọ fún onítọ̀hún kó má dúró, torí bó ti ń rí ara ayé iná ní rèrò ọ̀run. Ẹ dákun ẹ má sì fi gọ̀ǹgọ̀ fa tọwọ́ yín ò tó o. Má bá wọn dáṣà yìí nílé ayé, bí ọba gbà lówè àfọlẹ́kọrọ. Wọ́n sì bá wọn kánjú ọlà nílé ayé. Oníkálùkù ló lásìkò tirẹ̀ nílé ayé o, nítorí pásìkò ní gbogbo nǹkan láyé. Àsìkò oníkálùkù ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Kó wa ló ní nǹkan tó wá ṣe nílé ayé, kó wa ló lóhun pàtàkì kan tó wá ṣe nílé ayé. Ìwọ ṣáà gbìyànjú láti múra sọ̀rọ̀ ara rẹ nílé ayé ni o. Ìwọ ṣáà gbìyànjú láti múra sọ̀rọ̀ ara rẹ nílé ayé kásìkò rẹ ọmọ bá kọjá rẹ. Ìwọ gbìyànjú láti múnú ara rẹ dùn nígbà gbogbo. Nífẹ̀ẹ́ ara rẹ, fẹ́ràn ara rẹ, nífẹ̀ẹ́ ara rẹ, sì fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Má fẹ́ràn ọmọnìkejì rẹ ju ara rẹ lọ o, kó má bá àṣẹra rẹ, kó má sì bá àṣẹ ẹlẹ́dàá rẹ. Tọ́jú ẹlẹ́dàá rẹ o, kó lè bá lànà fún ọ, nítorí orí báyìí iná ní ṣàtọ́kùn fara. Ẹlẹ́dàá mi àpèsìn, dákun má ṣe lègbè lẹ́yìn mi. Ẹlẹ́dàá mi má padà lẹ́yìn mi o. Ẹlẹ́dàá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi, kò ní gbàbọ̀dè fún yín. Mò ń padà bọ̀.